alájà ó bẹ̀rẹ̀ kókóré o alájà ó bẹ̀rẹ̀ kókóré kò pẹ́ láyé kò tún lálàáfíà kò pẹ́ láyé kò tún lálàáfíà alájà ó bẹ̀rẹ̀ kókóré Àjàó olówó orí Rúkàyát kú ọdún o ọmọ wọn ní làlá tí ń sọjọ́ òbí lónìí mo wá kí aya rẹ̀ Rúkàyát rán mi kẹ́rin ló gbé mi wá ó ní Àríkẹ́ ọmọ olówó dúró ọmọ ajífẹ́gbèsè yóò máa jí bọ́sì wọ́n bá mi kó lólùfẹ́ mi bàbá àwọn ọmọ mi tí ń sọjọ́ òbí lónìí kú ọdún bàbá Kàdíjà Àṣeyí sàmọ́dún o bàbá Kọ́yùm kó o pẹ́ láyé bàbá Khalid kó o gbó kó o tán bàbá Khalifat kó o tún fèrè kì í jòbì bàbá Kàmọ́ ikú kì í pẹ̀tà lójú ran ò ní kú mọ́ wa lọ́wọ́ àti wọ àtàrà rẹ ní rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ nítan náà wo sàárẹ̀ àwọn ọmọ yín láṣẹ Elédùmarè ọba gbogbo ẹbí ọ̀rẹ́ àtọ́júlùmọ̀ náà ní ìmọ̀ kí ọkọ ọdún ẹ̀gbọ́n rẹ̀ Bàṣírù Jímọ̀ bíjè ní UK ní ìmọ̀ kí ọ ẹ̀gbọ́n rẹ̀ Àdìsá Àṣelà ní ìmọ̀ bóun kí ọ Kásímù bàbá ọbẹ̀ àtayá rẹ̀ Ìlàjẹ́ ní ìmọ̀ kí ọkọ ọdún mọ́mí jí kí mọ́ ní ìmọ̀ kí ọ dáadáa Gáfà àtìyàwó rẹ̀ ní ìmọ̀ kí ọkọ ọdún Mọ́sọ́ Oyèwọlé ní ìmọ̀ kí ọkọ àṣeyẹ tòní Dáàdì Fátíà ní Àṣeyí sàmọ́dún mọ́mí Fátíà ní ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe Mẹ́kálò ní ogbó bí olúgbógbó ti gbó ìyá Abu ní ogbó bí olúgbógbó ó ti rí gbò ìyá Mubarak ní ogbó bí àwọn àgbàkàn Táyé lórí Èjìrẹ́ ní asọdúnmọ́dún ní ìsàwọ̀ asọdúnmọ́dún Junior Akíbọ́dún ní asọ̀rọ̀mọ́rọ̀ ní ìsàrọ̀ asọ̀rọ̀mọ́rọ̀ Káúsálàtì àti Bọ́lájí ní Ike ní onífọdún èyí ṣàṣemọ́ ẹ̀jìnì Akeem ní mọ́ kí ọkú ọdún bàbá Mẹ́yàmú ní mọ́ kí ọ ìyá Waris ní ọkú ọdún okú ìyẹ́dún o Ọláwálé ọmọ wọn ní làlá ọkọ̀ Rúkàyát kárẹ́lẹ́ àwọn bàbá rẹ̀ ilé ọmọ apọ́bí lókè ọmọ àgàrà lólú ọmọ aládé iná lẹ́rọ ọgbọ́n ọmọ bó ọlọ́pọ̀ oògùn bó lékè kò ní jẹ́ Àjàó ìwọ lọmọ akọ̀mọ́ ti kà lẹ́yìn àdúró gbẹ̀ngbẹ̀ lẹ́yìn aṣọ òtítọ́ ọmọ aládé kì í ṣe ká bẹ́ẹ̀ làwọn bàbá tóbi ọlọ́mọ wọn kì í bá ká gbélé ńlẹ́ ọ̀pọ̀ oògùn arúmọ́ gàlìgàlì oògùn tó kàn tí ó jẹ́ ewé rẹ̀ lókù kan orí àwọn bàbá rẹ̀ ó jẹ́ òjèwé lọ orí aládé jẹ́jú mu yìí bá lọ ńlẹ́ ọmọ onílé àkọ́kọ́ ọmọ ẹlẹ́yìn ìkúnlẹ̀ akọ́rọ̀rọ̀ ọmọ olójúde akọ́rẹ̀ rú lọ́rin òkú ọdún èmi Àríkẹ́ ọmọ olówó dúró náà ń kí ọkú ọdún Dádì K bí wọ́n máa ń bí ọ pé ta ní pẹ́ sàṣì ọ létí máa bá ń wí fún wọn pé mi Àríkẹ́ Chanta ni èmi lọ́mọ olówó dúró ọmọ asukún gbadé òwú ló kẹ́kẹ́ gbadé ò bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.